Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Lónìí lórí ìkànnì Yorùbá, a ó máa yànnà náà kan lára àwọn òwe Yorùbá tó pa á báyìí wípé a ò mọ̀yì Ọlọ́run ó ṣe ni kò jẹ́ ká bínú kú o. Ní òwe yìí òwe ìgbaniníyànjú ni, ó sì fúnyàn ní ìrètí wípé kò sẹ́ni tó mọlẹ̀ tí ó mọ̀ọ́lá o. Gbogbo nǹkan lè máa rí bákan lọ́wọ́ tá a wà yìí, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló ní ohun gbogbo lọ́wọ́. Ó lè máa lọ́ tínrín kí sọ̀mọ́nì máa lọ́ tínrín kí gbogbo ẹ̀ máa dàbí pé ó le, ṣùgbọ́n bóbìrí Ọlọ́run ó bá dé ká tó ṣẹ́jú pẹ́, ìgbà rere yóò mọ̀ ti dé. Ìrètí àti àfiyèsí wípé Ọlọ́run wa ó mọ ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo, ó tó láti jẹ́ kí ènìyàn fi ọkàn balẹ̀, kéènìyàn má ronú, kéènìyàn má ronú àti ṣera rẹ̀ léṣe àti pokùnso àti ṣe jàǹbá fúnra rẹ̀ nítorí àmọ̀yé Ọlọ́run ó ṣe o. Ẹ jẹ́ ká gbára wa níyànjú, ká gbọ́kàn wa lé Ọlọ́run wípé ire ní gbogbo rẹ̀ ó já sí o, ayọ̀ ní gbogbo rẹ̀ ó já sí, dáadáa ní kú ń bẹ nínú ábídí báwọn bàbá wa ṣe sọ. Tó kò ní jù báyìí lọ lórí ìkànnì Yorùbá lónìí, ìkànnì òye Yorùbá. Bàbá wa rí ẹnikẹ́ni tó tún wá mọ àti yànnàná òwe yìí ju bí mo ṣe ṣe yìí lọ, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jọ ṣe o. Àgbájọ ọwọ́ báyìí ńlá fi sọ̀yà, àjòjì ọwọ́ kan kò sì gbẹ́rù dórí. Ẹ jẹ́ ká jọ ṣe, ká jọ gbé àṣà Yorùbá lárugẹ. Kò ní jù báyìí lọ. Ire báyìí lójú owó rí ni mo máa ń wí fún yín ní gbogbo ìgbà. Ire kàbìtì, ire gbàǹgbà lójú wa ó máa rí. Ó dìgbà kan náà.